wí fúnni ká gbọ́ àwòlé alára, ká sọ̀rọ̀ fúnni ká gbà àwọ̀ ilé ajérò, àwí ìgbọ́ afọ igbá nímúrú wọn ti ka àbámọ̀ bẹnu. Wọ́n kìlọ̀ fódó mi, wọ́n ní kó má lọ sílùú ìlódó. Ọmọdó mi kọ̀ ó gbà lù lódó lọ. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ó dohun tí ọmọ bíbí inú rẹ̀ tó ń gún mọ́lẹ̀ fọmọ aráyé jẹun. Wọ́n kìlọ̀ fọmọ lọ́tà mi, wọ́n ní kó má lọ sílùú ìlọ́ta. Ọmọ lọ́tà tutọ́ sókè ó fojú gbà ó ní ìlú ìlọ́ta lohun ìṣògo òun wà. Ọmọ lọ́tà mi gbà lù lọ́ta lọ. Dòní olónìí ọmọ tí ọmọ lọ́tà mi jìṣẹ́ jìyàbí ló ń lọ mọ́lẹ̀ nílùú ìlọ́ta. Àṣé ìyá ń bẹ fọmọ tá a bá wí tí ò gbọ́, ẹkún ń bẹ fọmọ tí ń sá kiri. Kì í ṣọmọdé nìkan, ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni kì í jẹ́ àgbà ń wèrè. Bẹ́ẹ̀ bá lẹ́yìn lẹ́gbọ́n, ẹ̀yin kọ́ lẹ́gbọ́n jù o. Bẹ́ẹ̀ bá sì ní àwọn tó ń gbà yín nímọ̀ràn pé wọ́n gọ̀, àwọn kọ́ ni wọ́n gọ̀ jù. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n láfi dálẹ̀ Ifẹ̀. Má tẹ̀sí mọ́ ara rẹ kó má bàa kábàámọ̀.